ìkànrẹ̀lẹ̀ ìkànrajò ìkànrẹ̀lẹ̀ ìkànrajò ìkànlẹ́nu ọba Ẹ̀gbá wájà o. ẹ̀rẹ́kẹ̀ ọba Festus Oluwole Makinde Olu-Igbein wájà àbí kí n la. sílọ omi ti sílọ nínú afárá o. ọmọ ẹlẹ́wù wọ̀yí bó wọ dúdú awọ funfun awọ pupa awọ àmìrìn jòjò bá bẹ́ẹ̀ wù. ọjọ́ 14 oṣù 11 2023 yìí lé ọba Olu-Igbein ọba Festus Oluwole Makinde tọ̀wọ́n bàbá ńlá rẹ̀ lọ. ẹ̀rẹ́kẹ̀ Igbein ọmọ ṣíkì ọkọ̀ tí yẹ láàfin o. ọmọ gòdòmù. kíkéde ètò ìwọlé fún ọba Makinde ní kò pẹ́ kò jìnnà o. àwọn ọmọ ọba Makinde rolùkéde Olu-Igbein ti wàjà. ọba Festus Makinde ti wàjà. àgbẹ̀ òmoko àrógbẹ̀yìn. ẹ jẹ́ ká gbélé ayé ṣe eré Jésù kò ní pẹ́ dé o.